وأتوكل عليه، وأعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، إنه من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدًا عبده ورسوله، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدى هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته. Oni ni ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta nínú oṣù ẹlẹ́ẹ̀kẹrin, oṣù Jumada al-Ula, Hijra Nabi sallallahu alayhi wa sallam, ó jẹ́ ọgọ́rùn-ún mẹ́rin lọ́dún àti àádọ́ta ọdún, di ọdún márùn-ún. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé à ń ṣe àfitì òǹkà ọdún àwa Mùsùlùmí síbi Hijra, à ń bẹ Olúwa kó jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún Hijra láyé, kó sì jẹ́ lórí dáadáa àti lórí ìdúrótọ́ pẹ̀lú àníyàn rẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé gbogbo ọjọ́ òní tí a bá ti sísọ látàlá ásírì tí a báyìí, òun ni alkọ tafsir Qur'an yìí máa ń wáyé. Súra tá à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ lọ́wọ́ nínú Qur'an, òun náà ni súratu Nisa. Aya tí a dúró ń bẹ̀ níjẹjọ, òun náà ni aya 130. Àwọn àyà yìí sọ fún wa nípa ọ̀nà tí a lè gbé aáwọ̀ tó bá ṣẹlẹ̀ láàrin ọkọ láyà, ọ̀nà tá a lè gbé gbà tí ìdílé òfin ní túká. Ní àyà tó gbẹ̀yìn àyà 130, Ọlọ́run ọba àlékọ́ lápàdà fi ọ̀rọ̀ ti síbi pé ṣùgbọ́n tó bá jẹ́ pé níbi títúká ọkọ àtìyàwó ibẹ̀ lóore bá wà, Ọlọ́run lè tọ́já jù ni pé kí kálukú bá dáadáa pàdé lórí ìrìn àjò rẹ̀. Nínú gbólóhùn Ọlọ́run tọ́lọ́run sọ pé wọ ìyẹ tẹfẹ́rọ́pọ̀ yógun nílọ òkú lẹ́mí sí àti wọ́kànà lọ́húwá sí àhàkìmẹ́. Olúwanúwa ìyẹ tẹfẹ́rọ́pọ̀, tọkọ àtìyàwó bá fira wọn lẹ̀ tí wọn bá pínyà tí wọn túká, yúgìnì lọ́hùkú lẹ́mí sí àtì, Ọlọ́run ọba àlékè ọlá ní ọba tọrọrọ lèmi Ọlọ́run máa rọ ẹnì kọ̀ọ̀kan wọn lọ́rọ̀ gba direction àbí tí kálukú gbà lọ. Wàkánà lọ́hùn wá sí àní hakíìmá, Ọlọ́run ní dájúdájú èmi Ọlọ́run ọba mọ jẹ́ ọba tó gbòòrò nínú ìkẹ́, bẹ́ẹ̀ sì ni ọgbọ́n tí ń bẹ níbi the last solution tí ìbágbépọ̀ ọ̀báwọ̀ ọmọ kó tó di pé nǹkan mi ọmọ ṣẹlẹ̀. Gbogbo aláti mọ̀ àwọn tí sábà máa ṣẹlẹ̀ ìgbà tó bá di pé ọkọ̀ àtìyàwó ìjà lónìí ìjà lọ́la, wọ́n parí ẹ̀ parí ẹ̀, wọn ò rí parí,
won dide joko mi eseun baba mi eseun olorun ba san ile san re eseun e ko amese wa o kaluku to parijo ni ti dele won tun gbariwo mi be awon elomi man sa sole pe wallahi ibi to ra iba ja si eyin le fa o eleyin na ni man fa ka won le ejo na to ba wo oro so tun wo so si ile ejo so pe pelu agbara ti joba fun mi mo tu igbe wa iyawo ika nitori ifojuwo pe alaafia o si ma e wa ri nigba mi lododo ki gbe yawo tuka last solution ni fun igbe aye alaafia nibere awon aya yen lati aya 128 129 eri ko Olorun obo soro tituka me oro be se manage idile te fi ni pinra iya o lo Olorun ba gbe wa sugbon nigba yin gbe Olorun wa o pe to tituka na ma je dada ngba mi o na ma jo re ngba mi eri pa awon Yoruba won ma sa adua ko Olorun ma ja gbe egun ele egun egun go da tele na ki o ti e koko gbe egun tori wahala le egun ton ba Olorun ma ja gbe ran eleran ati e gbo yen ewo le egun ohun ti won gba lero pelu oro yi ni pe tọkùnrin kan bá fẹ obìnrin tí èsè ìyàwó rẹ àti tóbìnrin kan bá fẹ ọkùnrin tí èsè ọkọ rẹ yóò bá máa ń parọ ọrọ síbi pé tọ bẹẹ bá kúkú jẹ wèrè lọmọ yóò bì fún ó túmọ sí pé máa jẹ lọmọ ni mo fi fẹ mo sì bí máa tiẹ fún ń bá tèmi lọ ṣùgbọ́n wàláhì làádìí gbogbo àwa tá a bá ń ro pa fìrà wa lẹ́jà tún ro pàápàá jùlọ tọmọ bá ti wọ àtẹni tọmọ ti wà rìn yín àtẹni tọmọ ìwà rìn yín tìtúkà kọ ní solution o lónìí tẹ ń bá ń ṣe yín gàlìgàlì bíi kátúkà kódà ẹ rí táwọn àwọn tí wọn máa ń dájọ sọ pé ẹ dákun ẹ mọ dàhálà ń bẹ ń bá lọ ní ẹwí ṣe é fẹ́ra yín mọ wọn ò ní tìwí délẹ̀ tí àwọn fi pé bẹ́ẹ̀ ni ìfẹ́ mọ́ àyọ ẹ̀kọ́ wọn fẹ́ mọ́ tí ìwí délẹ̀ tọkọ mi ò fi pé bàmí ọlọ́run ó jọ da fún yín ó mọ fẹ́ gan ni kálukọ ọmọ lọ ni ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ lónìí tẹ́mi ń gbóná síra ń bi kẹmọ lọ kẹmọ lọ yìí tún ṣe dọ̀la kẹmọ yẹn ra yín lálẹ́ àbí kí ni máa ṣẹlẹ̀ gbẹ̀yìn eléyìí ń bẹ́ nọ̀rọ̀ tí àwọn làákà yìí máa ń sọ pé tọba rómi kan tó ti lọ lé ọkọ̀ kan rí tọba fẹ́fẹ́ bó bímọ bí ò bímọ fún ọmọ ẹ̀rọ kó tún ro tọrọjọ tó sinmi lọjọ tọba gbọ pé ẹni tó fẹ́ rí yẹn kú gbogbo ọjọ tí ẹmí ẹ àbí máa ti rìn lọ rè gbèrègbè bí wọn ti pàdé ẹmí rè òní sinmi o gbogbo àmúdi ni ọmọ sí ọ papọ bàbá rẹ ti ń gbóná mẹ nínú ọmọ ọrùn ẹ rí pé ẹnìkan rẹ nìjú ra ọrọ mo rò pé ó ti ṣe ọkùnrin olóye yìí rí gbogbo sickness ni ó pè lárolú ẹ wọn ń bomi sí láyé ọmọ ọgbẹni ìdí nìyẹn tí o bá fi náà ń tọgbà ìyàwó ọgbà kí ni wọn lọgbà lékeléke kọ o lékeléke ti jẹ aláṣọ funfun kí ni wọn lọgbà ẹni ọgbà ìyàwó gba lékeléke kì í ṣe lékeléke tọ́ǹgbọ́ wọn sọ pé wọ́n ní káfí obìnrin tó ti lọ lé ọkọ rí o nítorí pé ohun tí máa ń mú kálukú kó lé ọkọ onírànràn ni obìnrin míì sílẹ̀wọ̀ lákọ̀ọ́kọ́ ni ẹ sì rí pé wọ́n ń tewúrẹ́ bá sílẹ̀wọ̀ tó bá fún lẹ́gbàá yóò kúrẹ́ jáde ní bẹ́ẹ̀ ni alámọ̀rí obìnrin míì bẹ́ẹ̀ lọkùnrin míì náà sì sìn yẹn ni lákọ̀ọ́kọ́ ẹwà lówó fáínẹ́ẹ̀sì lówó kówó wà ẹ sì mọ̀ pé kò síbẹ̀ wá ṣe òkọ́ da tó tí ọba ti sí wà ẹwà yóò su ẹni tó gbẹ́ wá sílé bí ìgbẹ́ni ẹyẹ sì máa wò èyíkéyìí obìnrin tọ́lọ́run ọba lẹ́kọ̀ọ́ lábá fún ní ìwà kódà bí ọ̀lẹ́wà ìwà yẹn wà di ẹwà fún ọmọ ọ̀dà ọpọ̀ o tọba wá rí bí ẹnu ẹlẹ́dẹ̀ báyìí lẹ́nu rẹ̀ ó rí pé sẹ́ni wọ́n lọ́ da ni wọ́n pọ̀ fáyín ká ń wí ọmọlúàbí ni tọba bá ṣe tọ́ máa ń gbọ́ ròyìn rẹ̀ ó ti fẹ̀mí yàwòrán rẹ̀ kalẹ̀
sumo ba pada ri ko apo akan bayi ni ori sumo ma to ba fi balo lose kan wonu pe ah lagbaja good tori po ni wa lori minbar loni atala ba qadar ka kinu lodo wa ba ta ti gbo khutba wa aja mo ko gba ta ba lomo obirin sori omo mi o lo suku yo se ba yo sawo secondary ni o tori pe iwe ti su gbogbo eyan emi ti n ba yin soro mo fi olohun babura mo fe phd holder ologbe yin ni tori pe wa re o se kini ko ba temi mu abi to ba pe we ni won wo mo ma soro apa ore se ni oso ah ah ide bi an lo be lori won regede lord awon alakada ni obere mrs doctor kinikan ko sile oko professor kinikan bi ko sile oko tori pe we kola fi gbele oko iwo omo lo abi ni ati imo nto kan imo nto to sugbon we ofin omo koti at least o pada gbele yin na ni gbogbo en to ba lomo obirin e wo ti le mi si won la o bi be ba ko bo mo obirin e ti o ko ya ito to ba loko to ba boko lo ti o ba niwa o si e lo ni pada bo bi man tin lo yo mo pada ni o olorun bo ni so ama wa dokuta si wa ngba o bakan na eyin odo a fe round up aya e ka bo si jumla mi eyin odo sera wa enu wa yi ta ba fi jaran fun yin e ma se kini suwa ta be soro fun yin e se kini se mo n to fa ohun tin se yin lo lo ti sawa na koja olorun wa be yin se eyin la won ti o to yin sona ti won ni tan yin torasko ta lo samari ti wa a riru joko dada bayi lo tun oko aleko esi rofu na ni eyo bo soju e bo si eyo bo sekun le bo be ko ju be lo ko ga ma lo su me ko lo osu mejo ta ti ogbon re ba fo araba to ba fo roko ti o ba bale ekunle ago na ni o bale si e mo wewa o eyin odo ẹsìn ni ẹ wo àtijọ́ ọmọlúàbí ẹsìn ni kẹ ẹ wo àti ìjẹ́ ọmọlúàbí mo mọ̀ sọ̀rọ̀ kan ọmọbìnrin kan ìyá rẹ̀ ń ta jẹ́ ńlẹ̀ ọmọ ìdílé yáyí gan òun fúnra ẹ̀ náà tún máa ń yáyí rẹ̀ always báyìí ọ̀nà ẹsẹ̀ tí ó na ẹsẹ̀ lérí agolowó ìyá rẹ̀ ni eléyìí ọmọ fún yọmọ ju sábẹ́ ni ẹsẹ̀ tó náà ní lásán ẹ fẹ́ lè mọ̀ gẹ́jẹ́ wọ́n wá ní ọmọ ọ̀dọ̀ kan òun ọ̀fáìn kìí tún sọmọ lẹ yìí ọmọ bẹnẹ ni gẹ́ẹ̀ yìí wá fẹ́ padà lọ́kọ ọmọ yẹn olóúnjẹ yìí eléyìí ṣètàn náà àdìsí o ayé àkùránì kọ wà kìí ni o n bò pé wọn sọ fún wa lálùkọ pé láyé ànábì kọ léléyìí o náà ọ wá fẹ́ lọ́kọ iṣẹ́ ilẹ̀ yìí ni kìí ṣèlú kan ilẹ̀ wa yìí iṣẹ́ gbé ọ̀gá kan wálẹ̀ yìí ọ̀gá yẹn ìyàwó tiẹ̀ ti lọ ìlú èbó ìyàwó padà kọ́ ọ̀gá yẹn ti dépò ńlá ìwọ̀n á lọ ń jẹun nílò oúnjẹ àwọn ọmọbìnrin yìí ọ̀pọ̀lọpọ̀ yẹn ni olóúnjẹ jẹ súnmọ́ torí igá yẹn wọ́n lọbẹ̀ yóò sákun gbogbo ìkànnà rẹ̀ lọ́dẹ̀ irísirísi ni ọ̀dà green ọ̀dà blue ọ̀dà red yóò wá nẹsẹ̀ kalẹ̀ báyìí tó náà sì yáyì ọ̀gá bá ń lọ bẹ̀ tọ́gà bá jẹun 200 yóò pé kó fi change ilẹ̀ ó ti yé yín ìsàn fi change ilẹ̀ fi change ilẹ̀ ó di pé wọ́n padà súnmọ́ra àtọ́gá ọ̀gá ó pé ọ̀fíìsì aka wa ọ̀gá sáfẹ́fẹ́ ọ̀rọ̀ wọn bá wọ̀ inú òun náà dùn pé hẹ́ẹ̀ ilé ìṣe fẹ́ gbà yìí gbogbo àwọn tó bá ti gbé díẹ̀ yóò wọ́n pé olówó tí mo lè mọ́ bá ní fèsì owó rẹ̀ bàtà èrò ajẹ́tàn olówó gidi mọ́ lọ pẹ́lẹ́ bá tún wá bí ṣe ń gbé wọn ni ọ wá rí pé ọ̀gá eléyìí lẹ́fù tọ́wà yìí owó rẹ̀ tó jẹ
lẹ́fù owó tó jẹ ni kó wọ́n fẹ́. Ó máa fẹ́ sọ̀rọ̀ bá ni pé ọ̀gá yẹn máa sọ kókó bóun ṣe ń jẹ wá, kò sí mú oúnjẹ sí. Ìyá rẹ̀ ní ṣe ń jẹ o, ṣùgbọ́n ìyá yẹn báyé wọn jẹ. Lọ́jọ́kòó Sadéki ní ọ̀la mi bá ọmọ tí ó ṣe nìyẹn láti kéke àwọn ọmọ ọ̀dọ́ ni kó wọn kàn kún ẹkáná lọ́dà nìkan kọ́wọ́ rẹ̀ ọmọ nìkan kọ́mọ gba owó kó sì wégélè kó gbé wájú kọ̀mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ní kúkúrú ọmọ ọ̀dọ̀ tí ń bẹ lọ́dọ̀ wọn ní bẹ́ńlí ọ̀gá dòdì ọmọ Benin. Nítorí pé tọ́ka bá nukọ́ bọ́ọ̀n ṣe ń jẹ wá ọmọ yẹn náà bẹ ọmọ yẹn mọ́ ń jásí gan. À ẹ mọ́ gbé tọ́lẹ̀ ti gbérú oúnjẹ yẹn lọ lánàá ẹja chéńjì ẹ̀ sómi. À òun mọ́ ń jásí tara ni o. Àṣírí wa tú sọ́gà pé ọmọ yẹn ní bá ṣe ń jẹ kò lè ṣe ń jẹ. Bọ́gà ṣe yọ sọ́ọ̀kì ni. Yóò àbọ̀ gbọ́ pípọ́n ló kò sóyí ká jẹ oúnjẹ lájẹ ọlọ́bẹ̀ ló sì ní kíni. Gbogbo àwọn èèyàn pé tí ì bá ṣe pé ogun ọmọ ni mo gà ọmọ burúkú àwọn ọmọ ilẹ̀ faransé ni ó ti ṣogun wá ni ọmọ júkù ni ọmọ àtàpámẹ̀ ni èèyàn bá rí ọjẹ́ tọ́ga bá jẹ wọn wọn ẹ̀ bá ọgọ́mọ pọ̀ kàlá ni pé ọmọ yóò gbọdọ̀ lọ ọgọ́ba pé wá Adisa wà sí ọ̀fẹ́ mi ẹ̀mí ọ̀fẹ́ yín o ẹ̀mí ọmọ pẹ̀lú ọgọ́lọ́ Adisa bẹ lọ́dọ̀ ga ó kéré tán yóò ti bímọ mẹ́rin sí márùn fọ́ga báyìí. Nítorí pé ọmọ kíni bí tọ̀hún náà bọ́gà bá fẹ́ tọ̀hún tẹ́lẹ̀ náà nǹkan kíná padà sẹ́lẹ̀. Gbogbo ata lọ́mọbìnrin sẹ́yìn ó mú ń gbọ́ wọn wá lónìí. Ẹ mọ́ jìyà Fayọ̀ bá wọn mọ́ wa jẹ́ ká bá lè nísinmi. Ẹ jẹ́ akọ wọn ní ká wo ti lékejì mọ́ wọn la. Ẹ̀wọ̀n kò bí Yorùbá ṣe sọ nìyẹn. Kọjá pé kò síbi tí wọn ò ní lè gbé. Kẹ gbọ́ lọ́kadà fún ọmọ ọkọ́mọ gbé lọ gbé bọ̀. Ẹ gba lẹ́sìn títa fún ní sùn èbó bí ọ̀pẹ́ rẹ̀. Wọ́n gba jáde ni o. Tẹ́tí ẹ̀ láwọn tí ń wò yìí. Àwọn bọ́lá yóò gbádùn orin òtí ẹ̀rẹ́ yẹn o. Mọ mọ yín mọ̀nà. Fúnde lẹ́yìn ọmọ ìyá wa ẹ já tọ́jú àwọn ọmọ obìnrin o. Ẹ̀yin náà túkú ti rí ìta lórí bó ṣe lóun rí. Ìta lórí bó ṣe lóun rí o. Ẹnìkan sọ̀rọ̀ kan rò pé ń halẹ̀ ni. Torí ìyàwó rẹ̀ mọ halẹ̀ mọ́ tí ọba jákọ́ọ́lẹ̀ ìwọlẹ́gbẹ́ ta ni ìwọlẹ́gbẹ́ gbá. Ọjọ́ tí ń lọ díjọ́ kan lónìí. Ọkọ̀ máa sọ fún pé sọ orí bí mo ṣe rí tàìtàdì. Ìwọ náà mọ̀ pé tàìtàdì mi ló jẹ ojókòó. Torí ìwọ náà mọ̀ pé kiní yìí ń bẹ lọ́wọ́. Ọjọ́ ọba dán wò lọ́rọ̀ èmi náà mọ̀ pé ọyá gbogbo àwọn ọ̀rẹ́ mi wọ́n mọ̀ pé báwo la ṣe ìpàdé. Ọjọ́ ọba dán wò tó ọba jáde tí oṣù kan bá kọjá tí ìyàwó mi ọba wọlé kọ́lọ́wọ́n kọ̀ mí. Bóri kálukú aláwọ̀ pé wò hàn lẹ́tú ọ̀nà ọmọ ayé á ní ọmọ bẹ̀ pé kó wọn bẹ kí ni lérí owó òun. Ọba fáyìn jù bẹ́ẹ̀ lòun lòun náà fún òun ṣe gbà. Ìyá ń wí pé omi yẹn bá lòun lọlẹ̀ bàbá tó sí bí ti wájú sí ni bàbá wọn sàn sọ bẹ́ẹ̀ tí wọ́n pè ń fara sí. Pakú kọ̀ wọ́n sọ bàbá ń pakú. Kílẹ̀ ń kábọ̀ kọ̀ àkábọ̀ náà da. Kílẹ̀ ń pè ó kọjá ogbó sinawu. Ẹ̀dákẹ́ ìlú ìbẹ̀m̀bẹ̀rẹ́kẹ́. Kìí ṣe gbẹ̀m̀bẹ̀lẹ́kẹ́ bẹ̀m̀bẹ̀rẹ́kẹ́ ni wọ́n ní wọ́n ń pè. Bẹ̀m̀bẹ̀rẹ́kẹ́ lọ́lọ́ lọ́ba kọ̀ ni òde. Ọkọ̀ bá ń fi lẹ́tà ran ọkọ̀ pé mo bọ̀ wálé. Ó lóun ti sọ fún wọn lọ njọ́ kan. Wọn ráyè ranu. Wọ́n tó ṣe tọ́ka sí. Báyọ̀ bá ń béèrè pé lọkọ̀ rẹ̀ gan ọba dégan ó lè póun lọ wọlé tí tadi tàdí bí ju alẹ́. Àwàdà alápé ńjọ́ ìyàwó sọ fún pé òun ọ̀wá mọ́ ni òun ò ṣe kíní kan. Ajá wowó bẹ̀m̀bẹ̀rẹ́kẹ́ kálọ̀ bẹ bọ̀dá rẹ̀ lọ́wọ́ ní bò. Kí ló ṣe mí láwọ̀ tó ẹ̀ mí níwọ̀ yín náà pẹ̀lú ògùn ọlọ́ngbà táyọ̀ rọ́ṣẹ̀ méjì agbọ́ pé ìyàwó wọlé rẹ̀ ni. Ìyàwó ààrẹ wa tọ̀hún bá kúré dé ẹni kí o lè léwu díẹ̀ ro owó ká ló lé ń díẹ̀ ro ẹ tẹ́lẹ̀. Ìkan ń ṣe òkú gbẹ ọlọ́rọ̀ kọ̀ọ̀lì. Báà ti ń wòran ni.
en to ko ragba to ko ra o wa to mo se fari o wa di pe e mo si reja mo si ni afowo le oko ni wo a jo soro ke mi atero olorun wa ke ta jo wo ra bayi yo koyi a won lo mo so ri be mo ni bawo a won lawon obe ki oni gesi lo ni awon ni won wa fun ra won ngo won wa bi won ni wa o wa ti e ko fun de leyi ohun ti ijo bi ohun suyan keyan na mo bere re lati pile o ohun ti mo jo sorry ohun ti mo nje ko bi ohun suyan mo bere re lati pile gbogbo ojo ba ti lo ore mi kan wa ni ilu kan be yen sele baba na lo na eh ta ba koja kisi kaya ma akun pe kayo mo se ki lo be se bi le baba ni kaya ma na ki no so me eh boko ni won so to bata njo se odo ba bi age of 20 something aba wa mo bi kan lo mi si ya idara to re mi fe aba de be la lejo yen te mo pe pe se fe o le wole o e mo pele gakiri aba de be la lejo yen bo mo yen soro lowo emi sara sun waju kun o le raye soro iya aya omo yen wa jade wa won poruko mo sukura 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 ore n ba ni lo da ya lu won ye fun won le oja wa na ma ti poju tun mo fun won le oja bọ́dà mi se kú lọ́dọ̀ ni ọba bàbá oní rọgbà mo ní oníjà lọ mo ní kí ló dọ́là àbọ̀dọ̀ fẹ́lẹ̀ eléyìí tó ṣe wàá ń ṣàyà rẹ yìí yọ ọ̀nà ìyá tèmi bọ́bá délé ohun tí ò jọ fẹ́ mọ́dọ̀ nìyí ṣùgbọ́n gbà yẹn ohun tó ṣe nìgun ò yé mi kò nítumọ̀ kan gidi kí ẹ̀yin láìkẹ́ náà ni ń láìkẹ́ láàjẹ tí ìyá rẹ̀ ń pè ìyá tó ń pa kò fẹ́ fọkọ rẹ lẹ ọkọ ni wọ ọ̀dá yẹn ló ń ọ̀nà ìyá tèmi ìwọ ẹni tó rí rẹ pé nìyẹn fúnde lẹyìn a close chapter àwọn aspect ohun tó ní ṣe pẹ̀lú ìlàjì nosos àwọn oògùn sí ìdàrúdàpọ̀ tí ń ṣẹlẹ̀ nínú ìdílé àwùjọ ò létò tídílé ọba ti tò mo sọ lẹẹkan pé pàápàá jùlọ ìdílé tọmọba ti wà gbogbo àwọn ọmọ tẹ bá rí tẹ bá lè ṣe iṣẹ tí mo sọ yẹ rí pé báwọn olùmọ ṣe sọ lẹbàá àwọn ọmọ tí wọn sunlé kí wọn jọ máa sùn ta tẹ bá kó ọgọrùnún wọn jọ àwọn tí ìyá àti bàbá wọn ò sí papọ̀ wọn kó 70 nù wọn 75 àbí 85 wọ́n ní 85 lọ́fíìsàs nítorí pé ìyá àti bàbá jọ jókòó wo mọ ọmọ èèyàn à ń bè lé bàbá lọ lọ́tọ̀ ìyá sí kínní ìyá lọ lọ́tọ̀ yìí máa ń bá àwùjọ jẹ́ ni o yìí máa ń bá àwùjọ jẹ́ ni kò sẹ́ni tí ó sọmọ ẹ̀ ní ṣáì pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ìbẹ̀rẹ̀ ẹgbó wọn ọ̀jọ́ gbé àtìyá ẹnìkan ò ní mọ̀ yàrá pé àlè nǹkan kọ́kọ́ máa hàn sí ṣùgbọ́n tí yóò gbé bẹ̀ mọ́ inú ètò ẹ̀sìn sí ni pé ọmọ gbé pẹ̀lú bàbá rẹ̀ ni àbí kódà tó bí mi balagídé òun ò nígbà òun lòun ò wo ọmọ ọmọ ẹgbẹ́ ẹ̀ òun náà náà padà máa lọ sí pẹpẹ ẹdá kan bá ń sọ fún bàbá rẹ ohun tí ọba máa ṣe fún wa torí wàhálà yìí ní ti ń wọ̀ mí lọ́rùn o yọ wọ ọlọ́run yẹn ni fúnde eléyìí tẹ bá ti rí kódà bí wèé níyàwó lé tọkọ àtìyàwó kan dúndò pa àwọn dàrú ni àwọn gbù fọ ni irú àwọn ọ̀rọ̀ tó gbọ́ yìí tó ọlọ́run wà ní kíftò ṣe kọ́kọ́ bẹ́yìn ní hímà fọ́bù afọ akẹmẹ mìn àlìhí wà akẹmẹ mìn àlìhà ìyórí da ìsìláhà yóò fi kọlọ́hù bẹ́yìn náà wọ́n mà ọlọ́run tẹ bá ti fura mà pa ìṣe déédé ọfẹ mọ sẹlẹ̀ lágùn ọdọ ìyàwó kan àbọ̀dọ̀ ọkọ kan ọlọ́run torí tẹ́bẹ̀ wá pé báwọn fẹ́ra wọn ọjọ́ ìyàwó tèmi ni àbọ̀jẹ́ kínní tèmi ni aburú rẹ̀ ó lè jọ́mọ wọn ní agbébọn káwọ ọmọlé o nígbà bá padà lówó tán o wọ́n ní ẹran kan bẹ tí wọ́n ń pè ní ẹtu
o da bi bawo le turi ha bi ewure lori bi ewure won o wa siki oro gbon ni pe so dodo awon yoba won so won ni etu siki nu be won paro pe kini won e mo woran e toju mi e ma je nku bayi kini ni ko ni da fun to ba ku kini ko e da fun mi ohun ka toju o ah bo de kun eh mo ba ku ko ni da se mo ko won o le jeran ewe ko lo hun je ninu awon toto lati je lo wa tori family ewure ni won won da lohun tori won wo poro re okan awon suma se wa se nbo etuku esi mo ipe awa ara etunu o mo fi si ofa to le pa kini won atofa to le pa ekun awon ranko to le ofa ti mo pa won awa ara etunu o fi se awon lode ba bo be won pa wo etu pe ah oda won be si ofa won ta mo kini kini o lagbari ko sa o ta kiti ni nja poro lo ngba yoku re debe pe ba ran lowo ni awon ri ka awo etu ni ah njo ti kini buruku isin ni ran un lowo a ba ran lo ni yo ba ti sele o awo re won ipa gbogbo won tan be na ni te ba ri pa arin iyawo kan atoko kan fe da te ba dagun lasi aburu ti o bi o ni jori re ni o ba nsisi abi olohun kota kun ko ba tun ri le se lodoro ti yan ba wo ohun ti n sele lawujo ifun awon ton jagbe awon ton je agbofinro emi mo pada sumo won mo ri pe ohun ti eje won ka odaran si ni pe awon na ri pe awujo wa ifaye gba iwa odaran toro esa toro da n fi wo ran da pele yin fi wo e ba dodo he ke fo ye pere mu te ba mo ba yan soro ba awon e to ju yen lo le ma fi nu aro ba mo wa le pe to asawon kan ti e tuju yin lo tore yin ti ri gbogbo e saki ni won wo wa ni won gbe yan leri ohun yi tori olo se emi de mo bayi allahumma najina ma najina wa la tuhallikina ma la halliki allahumma zurna bima nazzarta bihi rusula wa hafidhna bima hafazta bihi dhikra wa la hawla wa la quwwata illa billah inna lillahi wa inna ilaihi nijo loni edakun tori olohun nkan to sumo ni pe omo ti ya ti baba re ma nbe papa bi won ba je yen gidi to ma ti ninu omo pe wada ku mo gba mi lo koje ranti omo eni ti wo abe ki o ba ma nwi ni to ada oro isatunse lori idile ada duro bayi nigbeyin gbeyin aya won 130 ninu suratul nisa oluwa ni sugbon to ba je pe kenikeni keji won tuka to ba pada wa tuka olorun ni oba ti ro ni loro lemi olorun wa ro kaluku yin loro ko laye mi ke se ko laye egbedogba awon kele sele lo ti sele be to je pe igba yen gangan lo lose lojutu igba yen gangan lo lose lojutu enikan won tuka oko ati yawo yawo si koja lo ilu Ebo oro wo mu sugbon baba ni Nigeria koda ati da inu ara re bo biso yàwó ló ń fẹ kó àwọn ọmọ lọ ìlú Èkó ó sì pásítọọtù fún ẹkọ bí ọdá kún lè kọkọ ọlọpàá kan náà kan parí kan bẹrẹ ẹsẹ kí láì fún wọn wọn di pé ó di liability sí yẹn lọrùn àwọn ọrẹ wọn sọ fún ọkọ pé sórí pé títúkà tẹtúkà orí ni torí pé tẹ bá túká ò nígbà kókó òun lọ ìlú Èkó torí ọmọ bẹ lábẹrẹ tọ ń sin ìlú Èkó tó dé tó fẹ káwọn ọmọ rẹ lọ nísìnyí wọn gan tó yẹ kó òrón jẹjẹ tẹlẹ ọrùn náà àbọrùn ọ
onuku dabi oba akemi na logan a pari yo but e pe nti taye soye idekun ni oju keji alkiyama la mo bo se ri ogoro awon obirin le ri pe a to mo obirin obi ko me emi re obo ogoro kun le o pe ti oba fo mo obirin le mo obirin na ni opa nibi toro mi o le de idi ni tolorun fi so ni last solution oda sugbon last solution nigba mi olorun ma je dile nkan kan wo tuka o awon yawo tin be lowo ni kan ka wa abelo awon yawo fe sabi je ko fe ko yawo re awon bi ngini gan sami oto ni le oko mi to fe lo abi o ri won bu o fe po olorun olorun mo daarin wa ru atawon yawo wa o dakun je ki albarko po laarin wa dojumo ja mo dabi pe asoko mi na tun ni se yawo mi na tun ni be ni mo se fun olorun ko wa je ka mo wa ni albarka a mo koja lo si awon aya mi ti won ko papo aya 131 132 133 at 134 a'udhu billahi ولله ما في السماوات وما في الأرض ولقد وصينا الذين أوتوا الكتاب من قبلكم وإياكم أن اتقوا الله وإن تكفروا فإنا لله ما في السماوات وما في الأرض وكان الله غنيا حميدا ولله ما في السماوات وما في الأرض وكفى بالله وكيلا إن يشأ يذهبكم أيها الناس ويأتي بآخرين وكان الله على ذلك قديرا من كان يريد ثواب الدنيا فعند الله ثواب الدنيا والآخرة وكان الله سميعا بصيرا جزاك الله خيرا لن يوالون يلسقوا لدى الشيطان والله باتي الله رجاء قم باعوا قلوا بابو دودو سرانينا القرآن أما رطوا نينا القرآن àwọn apá kan wà nbẹ èyí tó ṣe pé àwọn tí wọn gbọ lọrun ọba gbọ àwọn ní ń báwí àwọn apá kan sì wà nbẹ tó jẹ pé gbogbogbò lọrọ náà ẹni tí èyí ṣe mùsùlùmí lè fetí kọ tí ó sì wúlò fóun náà ṣùgbọn lágbègbè ibi tí a fẹ kà yìí
àwọn olùgbàgbọ́ ní ń báwí nítorí pé ọ̀rọ̀ àkídà lọ́lọ́run ọba ń sọ ń bí. ọ̀rọ̀ àkídà àwọn ẹlẹ́sìn islam sì ni kì í papọ̀ mọ́ àkídà àwọn tó kù. ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga sọ pé وَلِلَّهِ مَا فِي السَّمَاوَاتِ وَمَا فِي الْأَرْضِ ọlọ́ni ẹgbọ́ ẹjọ́ yẹ́yìn ẹsìn mọ̀mọ̀dájú ipe tìtẹ̀mí ọlọ́run ọba allah ni gbogbo tí ń bẹ nínú àwọn sánmà àti ohun tí ń bẹ nínú ilẹ̀. وَلَقَدِ وَصَّيْنَا الَّذِينَ أُوتُوا الْكِتَابَ مِنْ قَبْلِكُمْ ọlọ́run ọba àlékè ọlá ní àti pé pàápàá a ti pa á láṣẹ fún àwọn tó ṣe pé a ti fún tíra ṣáájú ká tó fẹ̀yìn mùsùlùmí ẹ̀yin ọmọlẹ́yìn muhammad àwọn ta ti fún tíra ṣáájú yín a pa á láṣẹ fún wọn wa iyyakum bẹ́ẹ̀ là ń pa láṣẹ fẹ́yìn náà a ní tọ́kù lọ pé kẹpáyọ ọlọ́run ọba allah ọlọ́run ọba pa láṣẹ fún àwọn kírísítẹ́nì kan páyọ ọlọ́run ọlọ́run pa láṣẹ fún àwọn jíù kan páyọ ọlọ́run gbogbo àwọn tí àtọ́ kọjá síwájú ọlọ́run ọba fún ilẹ̀ ń bí pé kò sí ànábì ọlọ́run ọba kẹta fún tíra àfikún jẹ́ pé gbólóhùn ìtẹ́kùlọ́ yọmọ bẹnu ọ̀rọ̀ ta fi ẹran sáwọn ọjọ́ rẹ̀ wà ìntàkùfùfà iná lílẹ̀ ọlọ́run tẹ́ bá yarí ẹsẹ̀ aláìgbà ń ta sọ yìí gbọ́ dájúdájú à ń tún tún rìpíìtì fún yín pé ẹgbà ẹgbà ó títọ́ ọlọ́run ọba ni máa fi sàmàwá tí wà máa fi lọ́ gbogbo tí ń bẹ nínú àwọn sánmà àtúntọ́ wa nù ulẹ̀ ọlọ́run lónìí wà kánà lọ́hùn ganiyan hamida àti pé dájúdájú ọlọ́run ọba tá à ń sọ fún yín ọba tó tó tani gbogbo tó nídìí ó ní òun náà pè ní gani ọlọ́rọ̀ ni tí ó bùkátà ohunkóhun lọ́dọ̀ ẹnikẹ́ni ṣùgbọ́n àwọn ọmọ èèyàn lánìhun tẹ́kàn ò níwò ẹ̀sìn rí lánìhun ìtumọ̀ rẹ̀ ni pé lánìhun tán ẹni tó ní gbogbo nǹkan kò sóńtọ̀ ọ̀hún láyé wọ́n jí ọ̀wọ́ pé kọ́lọ̀ àwọn mẹkáníìkì tí wọ́n bá tọ́kọ̀ rẹ̀ ṣe kò é ṣe túnṣe fún rẹ̀ bọ́jọ́ ọkọ́ lọ bá káfíńtà pé látijọ́ ìbáwọn lẹ́yìn ń ṣe yìí rí sálà sanwó yín ni a ní ẹ̀lọ́ bẹ̀rẹ̀ sẹ́yìn káfíńtà pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ ni pé dákọ̀ dáadáa kò mọ̀ fọlọ́run bí ọ sẹ́lọ̀ bẹ̀rẹ̀ lọ́la òun náà tún bẹ́ lómi ṣùgbọ́n ọlọ́run ọba lọ́ba tó ní gbogbo nǹkan tán kò sí nǹkan kan tí ń wá kí lọ́dọ̀ ẹnikẹ́ni ganiyan ọlọ́rọ̀ ni kọjá kó bùkátà nǹkan lọ́dọ̀ ẹni tó kù hamidan gbogbo ohun tó bá tún dá lára ó dúpẹ́ fún rẹ̀ bẹ́ẹ̀ bá dúpẹ́ fún yá béèyàn yìí mímọ rí wa mọ yín ra mi lẹ́yìn náà olúwa tún sọ pé wàlíláhi máa fi sàmáwá tí wọ́n máa fi àròdì wákàfà bíláhi wákìlá ọlọ́run tún tún mú wa pé alẹ́ mi níṣẹ́ gbogbo tí ń bẹnu sánmà méjèèje àti ilẹ̀ méjèèje tòun ọlọ́run ọba ni wàkáfà bíláhi wákìlá òun ọlọ́run ọba sì tó lẹ́ni tí wọ́n tó gbára lé lágbájá ló ń gbára lọ́run wọn náà tún gbára lọ́run sápá rèé ó sì ká gbogbo ẹ̀ ọlọ́run ni mo tó sánmà náà gbára lé mi òkè náà gbogbo nǹkan ṣùgbọ́n àwọn ọmọ èèyàn ní ìkápá wa àtagbára wa lẹ́nu àlá bẹ́ẹ̀ ni agbára wa lẹ́nu àlá àbúrò mi kan tó ṣiṣẹ́ lọ́dọ̀ mi rí mi
won ja won atawon fiayo ona won ni o awon wa kini o to na le duro mo esu mo pe won la ro tin logun yagbe awon ara ile won na ni lo fe ku ba ta lo mo un omo musharaf ni omo musharaf ni won wi won wa ki ba o pe to lododo ile fi ayo ni nbe legbe ile mi sumo ndodo won ri kini wa ki mo si lana yen to nje yen la mo ba pe lagbajo ni e omo mi kan mo daran na won fi ayo ah oni na won temi e fe ki yen se ni won tori mo ni kankan nu won mo lo ti eda o n to ba ja police station na ah won mo wa ni mo pe won ti dori oga yen yen sumo an te so in ti e meni kankan be orisun mo wa o in bo wa nbole wa mo mo wa office an soro bi a teju kaya lo ba de won ba ola wa si ba mo to ko ye mi o wa polopa kan dakun ta ni won mo nfi ayo ori tori pa mo kan wa kan ba oja ibaja keke ko o kankan kanu won ni o won lo ki kokoro mo lowo ele a ki ka bo kokoro o fa bayi ika e kan straight toke ya ya tin gbaradale la ma n gbọ kale kaaki ẹni a mọ n tọ ba jẹ police station ni bo ohun tẹ ti won fi ayo ohun ọmọ won ri o ẹri pa agbada pin niyẹn gbọrọ aye se ri niyẹn eyan tọmọ eyan ṣugbọn ọlọrun ọba ẹlẹda ọba to ni wa kala fima alfa kala gbogbo bi gbogbo wakafa billahi wakila o to lẹni ti gbogbo eyan to gbarale gbogbo alujonu to gbarale gbogbo malaika ohun na gbarale ohun nikan ohun ọlẹni to gbarale iyasa yulihibukun ayu annas ọlọrun ọba ni tẹmi ọlọrun ọba bá kan tí mo bá fẹ yulihibukun máa mú ipò lórí ilẹ gbogbo ẹyin èèyàn lápapọ ayu annas waya ti bi akhwarin ma wa mu awon elomi wa yato seyin wa kana allahu ala dhalika qadira olorun mo wa ko mo se soro yan mo ro pe so si le sere olorun mo lagbe dada tore mi mo mu yiwa ki wa mu yin ko ororun apa mi ka eri pe mo so poro akida lo re lati gba ti bere eri gbogbo tin so ìròyìn nípa ọlọ́run àtagbára rẹ̀ ni ṣe wá rí gbogbo àwọn ìròyìn tá à ń gbọ́ ìyá àtagbára ọlọ́run àpọ́nlé ń bẹ́ ń bẹ́ kára ìgbàláyé jẹ́ẹ́jẹ́ tí bó ṣe rí lọ́sọ yẹn tó bá dàlẹ̀ kí a mọ̀ èèyàn gbà tipátipá kọ́ ni wúlò tọ́rọ́ lọ́wọ́ bó display ti tóbi rẹ̀ ti ń ṣòyìn fún aláyé sìn kìí ṣe pé yóò wù í mọ́ yóò display rẹ̀ ni ẹsìn mọ pé láìsẹ lọkọbárú kalimọ ayyana kí wọn mọ sọ nǹkan kọ dàbí kéèyàn rí o tí gbogbo èèyàn bá rí títóbi ọlọrun lálùkì yamọ kẹfẹrí náà gbà pé ìjọba tó tóbi tó báyìí mú orin fín bẹẹ ni tòun bá òun ọbọ náà ni ọbọ náà ni ọlọrun wa kánà lọ ẹ rí ọlọrun ọba ọjẹ nìkan aládàáni kọkọ dìrà pé eléyìí báyìí ọlágbára rẹ láti ṣe man kana yuridu thawaba dunya fa inda allahi thawabu dunya wal akhira olúwa ni ẹni tí máa ń fẹ́ ẹ̀sán ti tayé mi man kana yuridu thawaba dunya ẹnikẹ́ni tí máa ń fẹ́ ẹ̀sán ti tayé fa inda allah thawabu dunya wal akhira àtẹ̀sán ayé àti tàlíkìyàmà ọ̀dọ́ ọlọ́run ọba nìkan lọ́wọ́ àti sani kana allahu samian basira ati pe olorun ba yin ko obo olugbo ni gbogbo ntani kokan yin so to dore e so kele kele samian mo gbo
basiran oluri ni mi ibi kan lori ile o se gbo sisa ida gbogbo e kedere ni lodo mi awon ro agbeyewo ninu awon aya mererin abaya marun meani nani oni pe gbolohun alakoko ko walilla ti tolohun oba ni ma fi samawati wa ma fil ard awon ti nbe na sama to to wa ninu ile man huwa allah tala nke ni allah to so pe ti e ni eri allah lodo awon eleko won se wa di won ni se ismu jamidini abi ismu almustaqa ismu jamid on loruko boro gidi ismu mustaqa on loruko to je pe o ni iwo ti o mo ba lo abalo ababo eri pe won tu allah won ni zul uluhiyya wal ubudiyya ta ba fi gba pe oruko boro gidi ni allah a se pe a bodo so pe olohun o saanu wa o on ta bodo mo wi ni pe allah o saanu wa o a je pe n to ba ti mu wa lede mi yato si allah yen soye a je pe ko ni to sumo to ba je pe oruko kan ni to ni iwo kan ninu ta ma fi gba tumo re ye a je pe ni ede la le tu si ko sa je pe mafhumu on ta mo ni ede la ruwa wa in be la ron ka tu si le de wa ni won fi ni olohun so ba allahu walillah ime la ti lo gbolohun bere olohun so ba allahu ni e ri pa awon kan mo pe allahu ni oluwa abi awon olumani no oluwa yi se itumo fun allah itumo fun rabbu ohun loluwa duro fun sugbon allahu itumo re to ba munu ede yoruba ni olohun e ri pe awon baba ti won koko tu quran yoruba awon afa ti won gbe raja baba din di baba kamaldin ti won gbe ise fun tirabitatul alami to gbe se fun pe kon tu quran si yoruba pelu gbeyanju abubakar gumi abi no sadauna pelu gbeyanju re e ri pe ngba ta na pari quran tan e lo wo awon firisi re won ko nkan kan ton so pe lilo olorun e ri pe won ko sibe lilo oro olorun dipo allah won ni ko ba mu ohun ton tun de be ni tori ohun ton olorun tumo si ni eni to ni orun ta lo wa laye ta n ba lo allah ta won lo olorun fun isokuso la nso ki se ohun ti won gba lero pelu allah la tu ni yoruba yi sumo ta ba lo olohun ona meji la won fi tu won ni olohun en to ni gbogbo nkan ta ba pe ni olohun pe eni to ni ohun ohun kan ba mu lododo iroyin loje mo ro peye ninu iroyin olohun oba niyen ipe oba to ni kapa lori gbogbo nkan wa huwa ala kulli shay'in qadir sugbon allahu gangan bi maana olohun won ni kini tumo re zul uluhiyya en to je pe o ni iwo kasin I see o faya lo feni ti o si ni oruko allahu gangan Allah lati bi gbolohun akoko ninu aya yen akoko pe walillahi ma fis samawati wa ma fil ardi titi oluwa ni gbogbo ti nbe nu sama aton to wa nu ile ninu awon sama jabu'u samawat awon sama ti won wa to dori le nko wa ma fil ardi bolohun walillah la sokpe man huwa allah
tani Allah toro tumo si eni to je pe dadan lo je ki gbogbo wa mo si ke se boya ko tabi tabi ko dadani ka mo si kino an pe ni just won ni ka mo se folo oni mo sele awon ohun to pe ni ojuse ata ohun to sele wo gbogbo to lo n pe lojuse pe ojuse lele fun o to ba gba mi bo ka mo se e wo lele fun kajines ونوان كوني جاسي الشيخ الإسلام الإمام أحمد ابن تيمية رحمه الله أولو تان كوني إبادة ونان كل ما يحب الله ويرضى بوغبون تيو الله نفسي تسي ينسي من الأقوال والأعمال ننو أولو أرو أتسي سيرا ولانيا أولو إتان سيجاجة أتيتوها أولو سيجاجة awon tinu okan ni toro daju pe ko to ri pe taluku wa de halko yi ni role yi ati koko lo halko lemi de ma lo halko to ba yan so abi ba o kini na jomi o ba ba ti ko njimo nko kon dodo ya wa nde ba ki wa seri salko o ri pe siro inu lo ti ro gbogbo yen ibada lo una eyi to han ni pa ri o mi bayi ibada ni eleyi la awon yen le jeri si sumo olohun jeri si awon yi to je pe koro lati se o le je ko lu wa so pe asharu qawla aw jaharu bihi innahu alimun bi dhati sudur olohun to ba wo yin e so awon gbolohun yi tan ro yen jade to ba wo yin e jo mo be lokan yin gbogbo e ni mama gbogbo e o ni mama قادر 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 اتي يعني كلا روز تنك بامي ما في السماوات بقبونتي بانو سما تي تومولواني والله وضع إلى داوات àwọn tí ń bẹnu sánmà mọ pọ àwọn tọrọ ilé yé ju èmi àti ẹ lọ láwọn àwọn tí wọn nímọ ń pa àmọ ìjìnlẹ wọn ṣàlàyé fún ọ pé òfurú jágádó sánmà tó ń wò yìí tọba mọye gálásù tó wà mẹ inú wọn náà ní ìràwọ tó ń wò yẹn àwọn ọ̀rà ọkọ kan wọn dẹ sọ pé ra ọkọ kan ju kínní lọ wọn ju òṣùpá tẹ ń wò yẹn lọ wọn lọ wọ nínú àwọn ọ̀rà ọtọ jẹ pé ìlọpo òṣùpá lọnà ọgọrùn ṣùgbọ́n torí pọ́nà rẹ jí o jẹ máa wò ó kékeré ṣùgbọ́n torí pọ́ òṣùpá òun wà níbi tó súnmọ́ ó jẹ máa wò ó ṣe kíni ó tóbi gbogbo ẹ ọ̀sọ́ lọ́lọ́run bá fi ṣe fún sáma àwọn èèyàn lọ́lọ́run bá ń claim póun lòun ní gbogbo ẹ ẹ̀rí pọ́ lọ́run bá fi jíjà wọn búra ìdá sàmáù fàtọ̀rat wà ìdá kàwákìbùn tàfọ̀rat ọlọ́run mo búra pẹ̀lú ọjọ́ tí sáma fàyà àtọjọ́ tí àwọn ìràwọ̀ tí wọ́n máa ṣe kínní wọ́n máa já gbogbo àwọn nǹkan tọ́lọ́ ọba sọ ni pé wà líláyìí máa fi sáma wá tí wọ́n máa fi là gbogbo tí ń bẹnu sáma ti tèmi ọlọ́run ọba allah kí ni wọ́n fẹ́ kó yé wa láti ibi ẹni tó dá àwọn gbàmúra gàjì ara mẹ́rin rírì só sì tọ́kọ́ pàṣẹ kí mọ́ tẹ̀lé ọlọ́run ọba ẹlẹ́dàá wọn nínú ìfìròyìn rẹ̀ múlẹ̀ láwọn ìròyìn tó lè wúlò fún atọ́ra ń sẹ̀mí láyé ọlọ́run tó bá dàlí kí á mà àwọn mọ̀lẹ́kọ̀ sọ pé ààrẹ ọ̀sàfọ̀ mọ́tò jẹ́mọ́yà ìwà kọ̀bìdọ́ tó wíyọ́ mọ̀lẹ́kì á mà tó wọ́sàmà wà tó mọ̀ tó wíyẹ́ tó bí yẹmí ni hi subhanahu wa ta'ala amma yushrikun aya yẹn bọ̀ láti fi kẹ́ni àwọn ọ́fíìsì yóò wá lónìí alájì fẹ́ràn wa lọ ájì bọ̀ kú mo ní mo rò pé fẹ́ràn mi lọ aya yẹn ń bọ̀ láti fi kẹ́ni alájì ní ẹsẹ̀ súnmẹ́ntì naam
Olorun ba le ke ola ni gbogbo sama mejeje atile amaleko kabi eni yo wa ni owo otun bi yemini lowo otun olorun ya subhanallah so mo pe eni to ba ka eni lala to wa fo kan mu so ohun je ni ya la be julo naam والسماوات متوية بيميني موغو كي كاني او وا بي لو اوتون ري لوجو غين ديال القيام اه تي توبيري الله ايدي ني تان اولو ما في ني اوان حديث كان بي اي تاتي مان غبون با اون بيكو جيسو الله صلى الله عليه واله وسلم won ja mo pe to ba dijo gbin le al qiyama pe to ba dojo gbin le al qiyama awon alijanuta rilaye ta wa yi a ri won lal qiyama awon alijanuna ora awon malaika laye ta nbe to ba dal qiyama awon alijanuna ori awon malaika awon me yo wa ri awon mejeje papo amora ni jonu amori malaika awon afa ni ke se tola o iyi o si nbe o ihan ni le mo ni won ni tori te yan ba foju kan alijanu mi lali kiyama o pe alahu ta nsi ni pe nbo alahu ti eko eleyi ka lahu okan awon eda alahu ni to ba ra malaika leyin lohun pe ah so long ta jo dajo lo ni pe nbo omo ko mo mu lomu laye na ni tele olohun odo loju awon leye so olohun edo olohun ni won idi ni eta na ni fi ni en toro e ba ja si dada lal kiyama ma wajada khaira falyahmad allah wa man wajada ghaira dhalik fala yalumanna illa nafsa anabi lan ni toro re ba ja so ire yo mo dupe fo olohun pe naru le mo escape ah mo pada escape naro le sumen toro re ba ja si nkan mi ko ni blame nikan jori are lo to ro pe eh eleyi ko lo na ma kirun to won o ki laipo won ko ah baba jele la san modern ko to on to won bo won of won ba fe display gbogbo ti to bi e ti won so laye te fe ti pa ba yawma yuksafu an shaqi Olorun lojo kan la kan mojo tin kagaga ko lori bi mo se je to pamo sin mo fa fira mi han yin bi ki ijobo gbe awon asko kan ti poja nigba ti ile ise osadep yin je onadep oyo not development agricultural project onadep won ra awon machine pupa kan bi jago abai to strong buruku won ra fa akowe won ton mo ngun lo ni oko to won fa ka awon yo dako won mo fa awon yen ni seed won tun ma ba yin moju to ko yin toruko nje o le po nu ka ro awon alakowe yi won adoko kan okunrin kan be ta jo gbele nbe loke sunan gbani sabada to na lo to butata de bayi won adoko ta je pe ohun joba so ni pe ya ki gbo awon ajo mo san sakole ba ba de ko to ba gbo ni oko dada e baba gbo ni e joba ni wa gba sakole wa won ta ni je joba gba ti baba gbo ku ri joba ri oni joba to ni gbogbo le oni ko ni da fun ati joba e to ranse o ko awon baba la wa ni baba etu baba baba ya mi ni mo wa yi kò ní da fún yẹn èèyàn gbowó lọwọ ta ni èmi mọ jọba rí ni wọn ah hey ǹjẹ tí mo bá jọba bá dé ẹ lè dúró ni máa ń padà kàrà mo bá bi dá ibú ládàgà díẹ sẹ ṣe àwọn fẹẹ ọmọ ẹni sí ń jẹ jọba wọn bá ránṣẹ sí jọba pé tọ àwọn kan láwọn ọmọ níyẹn kan o alágbó wọn fúrọ yálà yẹ o ni ah
emi won ni be ni ko buru a lo yen kan jo mo nne njoba ba ko awon godogodo ati awon anamopa e ma awon anamopa na awon mo po ni yen won de koto na ti to ni roju won bayi pelu blala awon ko jaju gboko landrover bu won gba na oko baba agbe gba won do won ba parki baba agbe ti mu baba agbe ti lo sa won ti won mo fi paka na lo lo sa kale o si mu ada ti egbe won na wa bi ala ya joba kan da ku de ngba won de hu en ti oro ko ri e won koko ko to do la won ti mo bele kiki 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 won ta ni joba la ri won ni joba ke njobe de awon aso mo gbe joba lasan la won yi oni ama sawada fa ah ah oni ba ba le njoba nbo oni won gbe lowo yi ah won ndigbolu jabon ni ni AK-47 ton ba yin yin ayin gbagbo labe eyan mo ku lo nu ni ye eh ko se nkan ke no ran sana mo bo o tun tun yo ko se ngbo kan kejo de godogodo lo nko ba ti mbele ni won lo ngo nu ngbo won pare mo gbo ni ati koko won awon to bele nti kan won ni won ti pare mo nu kilode ah won ni sori mi ta won ni ba bele bi mewa won mo so be de ru no ni ya e mo ku njoba wa da won ni joba ede njoba nbo o wa lo nfe lo yagbe awon le ni lo yagbe e ti njoba ba de le to lo ah o ni mo joba tele ni mo ti mo joba gba ya won la ni joba ede e ti joba ode lẹ́yìn ló tún gbọ́ ọkọ̀ fàá oníkìlódé kíni kíni sẹ́lẹ̀ wọ́n ní jọba níbọ̀ ní yé mo kú ṣé ẹjẹ́ jọba ó dé ọ̀rọ̀ tẹ́ wí yẹn kẹ sọ fún gọ́vnà pé fọ̀ yálà yẹ ẹ mọ̀ pé gbogbo ará àdúgbò bí wọ́n ti mọ̀ pé ọ̀ràn dé bàbá àgè tó ní òsì ìjọba ìjọba dé bẹ́ẹ̀ ni tó bá dalẹ̀ kìyàmà gbogbo àwọn tán láwọn gbà pọlọrun ọba ń bẹ àtàwọn tíṣẹ ìtọ́ni gbámú àwọn sufi eré àwọn burú parí ẹ mọ gbọ àwọn ọ̀rọ̀ burúkú lẹ́nu àwọn sí èrè kí ló pé ọmọ dákẹ́dákẹ́ mi ò dé ní dákẹ́ mi ò dé ní yé ṣàlàyé ara mi fáwọn kíní wọn ọmọ mi tẹ́rí òun ọlọ́mọdé ojé mi tẹ́rí òun tóun bá ṣàdúà òun fọlọ́hun lọ́jọ́ ni pé tí wọ́n bá bi ọ̀dà káàdọ̀ àwọn ọmọ gbà kó tó dọ̀tunlà àwọn pé lọ́wọ́ gbòòrò àwọn òponú wọ́n ń sàlọ́ agbárù fún dídìrín ẹ̀rì pa àwọn ọ̀rọ̀ kọjá yè ìkọjá ẹnu àlà ẹ̀ máa wò pé àwọn àfa yín ẹ̀ sáfà rè àwọn tó rè yín wọn ò rè yín fálì jẹ́ náà wọ́n rè yín fún torí pé téèyàn bá sọ̀rọ̀ sọmọ èèyàn tó jọ́pọ̀ ńlá yóò fi agbára hàn ká tó sọpọ́ lọ́hún tọ́dá sámà àti ilẹ̀lẹ̀ yín sọ̀sọ́kúsọ sí sẹ́rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n bá mọ súnmọ́ àwọn sunfi tí wọ́n máa ń sọ̀rọ̀ wọn fún ó rò pé wọ́n ń pọn wọn ni inú mi sì nù mo ti sọ àwọn kọ́mpútà yìí náà lẹ́ẹ̀rí lórí nẹ́ẹ̀tì àbí ẹ gbọ́wọ́ rẹ ọ̀kan ó ní abọ́ì àbí bábọ́ì ṣe wà lọ́ọ̀mì bẹ́ẹ̀ ni kíni gbogbo sáma méjèèjì àtìlẹ̀ méjèèjì bó ṣe ní lọ́ọ̀mì nìyẹn ọ̀yẹ́ ni olówó gbòòrò bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni ẹ rí i pé wàláhì àwọn tó rè wọn ò rè wọn fàlì jẹ́ nà torí ìṣe kẹfẹ́rí yányán lélẹ̀ wọn máa ń ní àyà burúkú torí pé wọn mọ iná musu gbólóhùn pé mánuhu wàláhì ẹ kẹrí kan ṣe láìláìláìlá ni ó ti di kẹfẹrí kó tó bẹ̀rẹ̀ yìí ti ń ṣe tanná gbà lọ́wọ́ rẹ̀ àwọn ọ̀rọ̀ tó burú gbólóhùn tọ́ lọ́wọ́ bá láwọn kírísítẹ́nì sọ tí sáma lè fàyà kò tó yìí àbí wàkọ́ọ́lù tàṣàlọ́hù wọ́lẹ̀dà ọlọ́run ọwọ́ wọn sọ náà ni pé mo mú ẹnìkan lọ́lọ́ tẹ̀kádù sàmàwá ti yàtàfàtọ́rù náà wàtán ṣekul ard wàljibar ọlọ́run ọba ní sáma lè fàyà òkè lè torí ẹ̀ wó dànù pé wọ́n sọ pé mi ọlọ́run ọba mẹ́nìkan lọ́wọ́.
awon ti won follow lojo nko awa mbi omo kan je loje lo ta ne ti mo toka o kan nu oba te pe ti wa lowo olohun iye olohun awon operation fun iye olohun ni won wa lo request pelu agbara ni pa won fe ki iye olohun wa mbi akiko tori baptist lo bi mo si e kan bi o dijo kerin jo abi jo kesin abi kan won ni fi iye olohun ale tori awon wahala yen won sa lo be won sa le na kon ma jo se wahala o iye olohun ba de ana nbe me afa ajaguja die iye olohun ba de o ba joko bi ere bayi o ra fa so bori jenje re bayi e won sisi abe fun afa gba be o nsufi o ba nu won so fun iye olohun pe ko dide ko ara kasa abi kiri tu mara kasa ko wa jo ah eni kan ba dije eni en mo to tobi current to tobi jiro onjo na ba ni afa e daku mo ra ijo yen a so fun pe won se abe fun iyo lomo ni eni ko aju ko da doctor fe ko wale e fe gba towo lo ni ah e bi lataro tem biro e gba tin na ah e wa ni ko aju wa se kini o tan binu ko aju won ni ma lo afa e ba ni oya mu speaker wa o ni e sora yin gbogbo ẹyin tẹ rí kọ méjì jẹun tẹ rí wa fihàn ẹ sọra yín fáwọn ẹsẹgbẹ ọlọrun tẹ ń sìn o mo fi ọlọrun àwọn tá a jọ wà mẹmẹmẹjọ ìmọlẹ ìwé yẹn ọlọkọ ńlá náà ní tẹ bá ti ṣẹ nínú òtí ńgbà ní tẹ mọ ní náwó làwùlà ó ní bàbá ọlọrun sìn ẹkẹ aláàpárò yàn mí àwọn ẹsẹgbẹ ọlọrun yín tẹ ń sìn torí bí mo jókòó àwọn yẹn ní àwọn bẹẹni bẹẹ mọ kí n tó dìde lédè àwọn yóò lọ jíṣẹ mi yóò tàn án fún mi lábọ pé mo ti jíṣẹ rẹ sufi tí wọn máa ń pé sufi ọdà ọkọ ọjà láyéláyé lọlá tí wọn ń se afa àkàṣe sọ pé tó bá jẹ pé lódodo ọfẹ rin ojú ọ̀nà tọ̀rí kọ ó di kẹfẹ́rì ọwọ́ lè mọ́ ó lè mọ́mọ́ tọ́rọ àwọn ọ̀rọ̀ tó burú ni ọmọ jáde lẹ́nu ẹ kò sí rí bẹ́ẹ̀ wọ́n jogún rẹ náà lọ ká tí àwọn bàbá ńlá wọn ẹ lọ ká ẹ rí pé amala abdullahi ti gbé lọ gravity ń yèlò tọ́lá àwọn ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ àbí ń ká ni tí sèwù sọ pé òun mọ àwọn àtọ́lọ́hún àwọn jọ ń dápara ń jọ kàn òun ni tọ́ bá múnú bí mi ọlọ́run wọ́n gbé alìjẹ́nà mi tí ò ní sinmi ọlọ́run bá ń bẹ̀ wọ́n kẹrù bọ́ ń parọ́ àwọn ọ̀rọ̀ yẹn ni láfisọpọ́rọ̀ àkídà làwọn agbègbè ibi tá a dé yìí ọlọ́run bá ń fira rẹ̀ rinlẹ̀ kó lè mọ talenta ń pè ní allah tó bá pàṣẹ kó lè mọ rojú tó mọ fi wù àṣẹ yẹn tó bá kọ nǹkan kó lè mọ bó ṣe sá fún nǹkan yẹn ọba kàyàkàyà tó wá sọ pé lámùbádìlá lìkẹ́lì máa tọrọ bì ọlọ́run ní gbólú mi ò yí porí ìsìn kanjú ṣèyí tó wọ̀ àjọ tẹ́ra wa lọ́rùn sùmọ́ tí wọ́n bá wà láwùjọ àgùntàn àtẹ̀yàn mi tí wọ́n bá rí tẹ́yìn yẹn pọ̀ nìyẹn tí wọ́n náà máa ń ka ẹ̀ rò pé ohun tó gbà lérò ni ẹjọ́ débi tí ọ̀tẹ̀ ẹlẹ̀kàn ìwọ́ gbọ́rí inú níjọ́ ohun ti ń ka àdìsí ọgbọ́rí pànàbí sọ pé àpò agbádọ̀ ohun lòun ká wọn sáré sí ṣé wọ́n gbọ́rí níjọ́ ohun ti ń ka àdìsí pànàbí sọ pé kọ̀rọ̀ ẹ̀kẹ́ mi ní kò gbó yín sí omi ìtún ni a karama àti tìṣẹ́wù yẹn kéré karama tó inú ihò mú lòun kò gba ọmọ rídìí òun sí pé wọn bá ti dálì jẹ́ náà kàn fọ́n wọn bí ikú ni pé ọyẹ jáde ẹ mọ gba yàrá yìí lọ wọn rin ọlọ́run fi bí adúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ọba tó rè wá gba ojú ọ̀nà dáadáa yìí ojú ọ̀nà sunna èyí tí àfikún àtàdínkù èyí sí nípa ọ̀rọ̀ àkídà lọ́dọ̀ àwọn àlè sunnati wọ́n lè jẹ̀wà and wọ́n dúró balance àwọn àlè sunna nípa ọ̀rọ̀ àkídà okay now
الامام ابن كثير رحمه الله بابا won fe salaye nipa awon aya yi won yukhbiru ta'ala annahu malikus samawati wal ard wa annahu hakimu feehima wallahu ba aleki ola ifun aniroyin oba balagiga khabarul la'i sidqa yukhbiru ifun aniroyin oba tola re ga ti oni kambuku annahu ohun malikus samawati wal ard ohun lo lu kapa gbogbo awon sama atun to wa nu atile wa annahu hakimun fihima gbogbo ejo to nsi da ate to won da laarin won ejo dede ni ogbon si nbe fun won olohun nipa bo nse si awon kan yen be ogbon wa fun nipa bo nse da sana ogbon nbe fun won nipa bo nse da ile الله اكبر كيسه يعني كان اوغبو ان تولون ابا داني لامي اوغبون وا نبه تي او سي تابي سوما الله ابا ليك ولا ني افلا تبصرون نغا تو ريان اورو لو اه سويه وني اوويه اوويه سي مو سي داين نينو رويين بالون سي دومو ايان o foju meji sagbari wa abi o gbe imu sarin re bakan na o gbe enu sisale imu o si fun wa lowo meji o fun wa lese meji o fomo nikasi ah olorun ba ngba to pari ngba tin royin wa bo se suratul mu'minun ni olorun ni fatabarakallahu ahsanul khaliqin olorun ni ti tobi ibukun ni femi olorun mo do omo eyan to rewa ti o labuje ku aye wa mo o enikan ninu to ba ri pe mo se da yin o to ko to won wi pe nbi mo da imu si fro yagbe mi to e ko wa ko wa ni nbo mi ni o ya so wa fi anfusikum afala tubsirun e woye sira yin e ko daju pe loju nu ta fi mo wo nkan to ba je pe ipako ni mu wa wa ta wa fe je won a fe wo boyo kan abi okan se wa mu lo e a gbo run atan pe a fe wa bo en se yo yi omo yen to bi to wa yi na ko le yo omo yen to bi to wa yi gbogbo bi to fi nkan kokan si aye re ni ba kan na yato si yan o tun wa se awon apa kan ninu eya ara wa tọlọrun ba ri pe ka omo dagba si ni dagba waransesa ohun o je ayayi awon kan ki dagba ti won slow ohun o je ayayi gbogbo e lo tun feto si e wo yo ti won bi won melo la pa wa apo omo ke melo gbogbo e melo lese wa emi ti n ba n soro loni e wo bi apa mi gunde e wo ese nafia ko wa je pe bọlọn se pase kapa tese omo ogun ko pe be na leti na fi wu reti kan na ko pe reti kan na won jo fi gun se eyan ya ya bi to ba ti yo nambo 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 ni o se ti bi e ti rago sumo olorun ba le ko la fenu ala si un ba kan na ka pe reti tese n fi gun be na ni mo na gun go fi e se eyan dun wo wa fi anfusikum afala tubsiru be lo tun da wa ka le se intiqal ka le yipo pada kuro mi kan lo bi kan nitori ati ke wa ni nbe na awon eda re to da e to se pe bi to da won si nbe ni won ti bere se mi won nbe won pari esi won ni ko nbe bi igi to ba di akoko erun parawata ti o so mi mo igi ogbe pahara ni so le binu lodo ya abo gbo ni ayin gbo na ko ja jolu o lo ese odo ko le ro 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 mi mu yo mo bembe ni olohun o da len to le yipo pada be olohun ba da wa len to le paro aso atajo mi yan olohun ba lo mo ya so ta lo mi ninu commod ta lo mi ba nlo aso ko kan jojumo to du kan yipo ko le para pada bi ta koko
baba ti won te ma ra so lo si ose yi ko ko ni pada bi ta koko emi o mo pe yin ran so ti o mo benli aso me lo monitor kan mo benli eni ken ah ti lo mo la so wa so yo to bi 20 mo ko anti ran ti bere mo ngba opo ni emi o fa so le tan lo ni ran ti me lo mo ni ife akori enu ona re ya subajo won ti bi ewure aso tun won bi ni o lo ti eku to do ba pa yo mo gbon na ni ti egbe ko le bo le kon wonu kon bodu ko wo mi bi ti wa be l'olorun ba tun se ije wa gbogbo gbolohun wa fi an fusi kuniya o afala tubsirun olorun se ije wa ni ije to lapanle wala qad karamna bani adam ije wa lapanle ba ni je wa se lapanle isu e ba je sun tutu enu mo hun yan ni sun olorun ba ko ale ko ayo be tisu be fere fere a tun slice e a sinu a tun konu poti a tun gbogbon pe teyan ba fi sugar ati iyo sesu ama duju ko je iyo lasan lo a fi pele pele se yo wa tu sesu ni ti jina file jo tu buka ko mo fe mo fi sanu ba ko mo pora la ilaha illallah iso wa tu ku ke ku ke ke wa le mo pe ririn na dun lenu ewure eyin gbe tutu kale ke gbe iye se kale wo ti oje sumo ko so ti ebesu bi ti ko si koko ti ese e mo pe wura na like e wa sise ju tutu lo leri na ni won ko je nisi won tun gbon gbon ba se mo fa te ko se o bo serani serani mo ti kini serani ni won lo lo si ni nje wa ni ni e wa gbona o gbogbon pe mo je nsi koko yi tan to ba ti du paragara ye le won jade o wa fi egbe nu ti soke bayi ni won fa un ko je bo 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 ni ah imu la bayi de yi won lo leyin ore yin a tun afo a wa lo ko eyin labi adie emi fe jesu o ko se yo kan mi pelu o ye yin o a tun ko eyin labi adie a pa bi meji meta a geti ma ti si albosa chiriri le diya aleri na a wa fry re orun ro ti mo dara adugo la mu a wa joko a njeun ni yan o ro ma wo wa lo kan wa pe yan a de un omo wo pe omo mi le tun gi si awon sin wa waye ni awon adie sin wa waye ni awure sin wa waye ni awa gan la wa gbaye abe mo be to ba ri pa die kan ku omo jade ka so mo gbe omo rabi ko mo kon danu gota so yi won ma sa omo adie ya da won se oh oh yo mo sare ki awon afa lo ti wi ni pe to je tori na la fin toju re pe to je ejo dagba oba ti dagba ni sey na leje eyo ba da ku po te ma nle ki sey ya re o tun ke mo mi ma nbodo e pe pada le mi e lo lo ba won lowo e eyan ju ara yin toru won mo pe yin le dun waju olohun rojo e rojo e gbori le olohun lo fe e je won olohun lo fe e gba tegun olohun lo fe e seun to olohun fe bí baba se máa ran ọmọ létí tó bá gbòdò wálé pé ọmọ bú ni ọ bí n ṣe ń jìyà tó lérí òkú gbẹ níjọ tí ò ní sówó tọ́ ipò ohun tó kù lọ́mí ń gbé fún ọ kẹ́yìn ó lè lọ skúl kínú yóò lè dùn ó gbòdò wá bẹ́ẹ̀ lọ́nà ọba lékè ọlá náà mọ ka àwọn ìdẹ́ra rẹ̀ lé ọmọ èèyàn lórí lálùkì yá màtí ọba ṣẹ̀sìn ọ̀jẹ̀já lọ́fẹ̀ẹ́ òkú gbẹ rẹ̀ ọ̀jẹ̀ran lọ́fẹ̀ẹ́ ẹ̀sà mọ́ ra ni kò ní da fún ọ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ ẹ̀ ṣe ìyẹn ẹlẹ́jà lọ́dẹ̀já sódò
ebo wahala kan lo bo mu wa won gba won teja teja ba si kilodo ta ni toju won gbogbo awon edera yi ebibiran ni o ebibiran buruku teyan ba se tolorun sume n to ba se tolorun ajemonu ni ولهذا قال بابا انتوري لي لولون في سوبي ولقد وصينا الذين اوتوا الكتاب ولقد اتي بي باپا وصينا اپالا سن ادالبا ايان لون الذين اوتوا الكتاب فون اوان تاتي فون تي اسواجو قبل يكون ساجو اي مسلمي واياكم اتينا ان تتقوا الله هي اپايو لون اپايو لون اي وصيناكم بما وصيناهم به من تقوى الله اپا اون اپا yin lase iru ohun ta pa awon ti ojo nti asaju yin lase pe ke pa olorun bi ibadatihi wahdahu la sharika la nipa fifi jo si fun lohun ni kan ke ma ba worogun mo pe na fun kan mi leyin olorun eni kan bodo de wo fun leyun tolorun ti se lewo le olori afadama re lutuku eri pe leyin ewo olorun adama na tun lawon ewo mi telo mi ba ti gbo orun eyin ti won po bayi yo bere sibi eyin tutu yo pa yan re ah soye se ni won wa po eyin lewa di te pe o je adama re lo se yin lewo fun generally eyin e se ewo fun omo yan lati je be na ibe ko ṣùgbọ́n àwọn ohun tọ́lọ́ ń se léèwọ̀ dánwò èèwọ̀ ọlọ́run lákọ̀ọ́kọ́ nípa àbọ̀dọ̀ sin ẹlòmíì lẹ́yìn òun nìkan gbogbo ohun tí ń sì ń jẹ́jọ sìn àbọ̀dọ̀ sí nítorí ẹlòmíì lẹ́yìn fífi wá ojúure rẹ̀ nìkan òun náà tún dìbọ́ lọ́run worogun bẹ́ẹ̀ kírun nítorí ẹnìkan bí òun ṣe jẹ́jọ sìn yẹn yóò dìbọ́ lọ́run worogun bẹ́ẹ̀ gbá wẹ̀ nítorí ẹnìkan ìdí ni ẹ̀ta anábì ṣe mú àdìsí wa anábì ní rúbẹ̀ sọ ìn mélòó mélòó ẹni tí ń gbá wẹ̀ tọ́ yẹ pé òun ọkọ̀ṣà kọ́lẹ̀ rẹ̀ ni pé ebi lọ́kàn fi parẹ̀ lásán mélòó mélòó olùkírun lóru tí wọ́n sọ pé ọkàn ṣàìsùn lásán ni ò ní ládàá nítorí pé kì í ṣe torí kíni torí tọ́ lọ gbogbo ń tàbá máa ṣe kódà tó yẹ dórí pa fẹ́ fúnyàwó wa lówó oúnjẹ àárọ̀ sẹ́wọ̀n pa alágbà yìí láti bẹ̀ yá èèyàn lọ́kọ mi ó gbígbà ṣe le tó yí wàláyé oúnjẹ wò dín owó oúnjẹ wò dín àní jẹrin àbíjà arúkọ ẹ ni mo lọ sọdọ rẹ mìkan láàárọ kutukutu bá ṣe káṣù bá tán mo bá bùkátà kan lọ bẹ bí mo ṣe débẹ ìyàwó rẹ ti gbowó tán tí ìyàwó ní pẹ́yìn ìdàtí lọ máa ń pé a sì ní a bá fowó kún owó yìí rásìkò yìí gbogbo nǹkan tí wọ́n fowó kún wọ́n á gbójú kó mbẹ́ ọ̀rẹ́ mi bá ní àfa ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ tó sọ ni ó ń pa tó ń gẹ̀gẹ̀lẹ̀ yín méjèèjì o ẹ̀yin lọ́rọ̀ ara yín yẹra yín o mo bá ní sọ̀rọ̀ kí n fi fẹ́fọ̀ ọwọ́ yín ṣẹ̀wọ́ mo bá ní sọ̀rọ̀ kí n fi fẹ́fọ̀ ọwọ́ yín ṣẹ̀wọ́ bẹ́ẹ̀ bá sì mọ̀ tẹ́ ẹ̀ yanjú lé yín ọ̀lọ́wọ́ mọ̀ tọ́ yín sọ náà mo bá ní ẹjẹ́ yanjú àwa ṣe tán lọ wa ni tí mo gbọ́ tóbìnrin sọ mo ní mo gbọ́ ó ń sẹ́rí báwọn obìnrin ò mórí ọlọ́kùnrin wo lásìkò yìí ní rìn nǹkan fi ilẹ̀ bíi tàtẹ̀yìnwá ní tún à ń béèrè pásítọ̀ yìí ni kóun ò fi nǹkan kún mo bá wá nà nà kùnà nísìnyí ó fi mí sọ̀rọ̀ lálùkọ́ ìgbọ́sọ̀kọ́ nà nà kùnà ìbọ́ sọ̀rọ̀ ni ìwọ náà sọ̀rọ̀ ni mo rò káyọ̀ obìnrin gbọ́ wọn ò wá lónìí àwọn ọkọ yín tí ń bá ń fún yín déédéé ohun tí wọn fún yín lánàá gbà á kó dúpẹ sí o àsìkò yìí lé o ṣùgbọ́n ọ̀gọ̀rọ̀ àwọn tọ́wọ́ yín àyàn arówó sáyé àbí arówó sáyé lẹ́yìn àbí kò lé àbí kò lé nàám tábà fẹ́ fún àwọn ará ilé wa lówó kọjá láti fi wojú rí ọlọ́run báwo la ṣe fún ìyàwó ló láti fi rojú ọlọrun ọlọrun ló ní àrèjálú kọwàmú ní alẹ nìṣá bí má fàdọlọ lọhùn bá dọhùn wà bí má àǹfàkù
ọlọrun la ọlọrun ba la fi ọkọ sọga nitori pa la mo n gbe ajo lo fapa kan lori apa ati pe inawo ta ti eni mo na egan ah atori ese yin loga oji so ọlọrun ba tun wa so awon esan ta mo gba lori ninawo lori awon iyawo atona oba de bi pa na bi fi kegbe kanawo sojo ogun esin anabile re ni to ba mu dede owo kan to na lori iyawo atona won fi jeun enikan wa mu dede owo yan won lo na lori ogun esin en ton net e fun iyawo atona lo se kini anabi lohun lo nla daju titi en ton na lori ogun esin lo tori ko ogun esin ojo kan gogo wa papo na oro iyawo atona mi okan emi lokan emi nikan lokan emi nikan lolohun obi sumoro ogun esin ti e fardu kini fardu kifaya ni bi boya wa atona fardu kilo fardu ainu ni wa in takfuru fa inna allah fa inna lillahi ma fi samawati wa ma fi al-ard wa kana allah ghaniyan hamida olon te ba si igbagbo nipa pe igba pe emi olon ni mo ni gbogbo tin be mi sama atile e ba sa igbagbo olon o daju pe oloro ni mi a igbagbo yan ta mi lo si si so pe mi ko lagba be ko yo mi ko npo olon وقال تعالى بابا ني بي الله تو سوي بي فكفروا وتولوا وسكفري وسپيندا واستغنى الله سيبا سيبا انكو الله ان جي كيني الله ري لنا ني والله غني حميد والله ما يا مي وا تورو يجو امي الله با سي ني او بو الله ني مي او بلين ني مي التغابون اي غني عن عبادي won ni gani yu tolorun pere ni pe gbogbo nti be lo ko wa yin e fowo mu emi esen ti o bere nkan ni owo yin wa amru ahlaka bis salat wastabir alayha la nas'aluka rizqan nahnu narzukuk wal aqibatu littaqwa olorun na mo pa ara yin le yin lase run kiki eyin fun ara yin esi ma se dede pelu in bere asiki lowo yin emi ni n pese fun yin emi ese ni te pese fun eleyin salaye nipa jije aboro tolorun ba je aboro oba ti o buka to nkohun lowo enikeni ai won lorun itumo si pe mahmudu fi jamii ma yuqaddiruhu wa yusarri'uhu olorun bayi oba eleyin ni lori gbogbo awon ohun to kadara atawon ohun to se lofin olorun oba wo kadara nkankan afiko se pe wallahi ore wa nbe ore wa nbe ngba olohun kadara emi ati e nle yoruba lo kadara wa mo lododo ta ba ni awo baba je ebo ko ba da baba si je laraba ko ba dun sugbon mo fi olohun ba bura fun pe ti laraba ba wa bi mo fe ku nbi mo so mo n tofa ba o mo ka madina ri òun tutù bá ti wà yá mi na ẹyin tẹ ti lọ ọlọrun ò mú yín lọ wọn bá dọhùn ọgbà fọlọrun ṣé mọta tí wọn ń wí ni bẹẹ ni wọn ságàrí dáa jù lọ níbi gbígbóná wàláhì láàrín wẹdà tó da lọlọrun fi wá sí ń bí gbogbo bọlọrun ṣe kádàrà kó wá sóyé òòrè ń bẹ lọdọ kálukú bẹẹ náà nìdákejì náà mẹmẹ ọmọ ìyá wa kí wọn fẹẹ kúrò lọdọ wa bí ṣé líjẹta àbí nǹkan wọ́n wá láti bahrain ah nígbà tí wọ́n dé tí wọ́n ní àwọn làwọn mọ̀ ń pè mí láti bahrain ah ẹ̀yin aráàlú olówó yìí ni wọ́n bá ń rẹ́rìn mọ́lábí òsó ń lu yìí ni wọ́n lówó ń bẹ̀ ṣùgbọ́n mi ò fẹ́ bọ́ wàláì bọ́n ṣe sọ nìyẹn wọ́n ní kódà ìjọba bahrain ti ṣe lófin ẹnikẹ́ni tí wọ́n bá rí ńta wọ́n fẹ́ ṣiṣẹ́ lóòótọ́ bẹ̀rẹ̀ láti aago mẹ́wàá àárọ̀ tí èdè aago mẹ́fà àrọ̀lẹ́ ẹ̀wọ̀n ni ọ̀lọ́ ẹrù pé gbogbo saudi náà lọsẹ ẹrù pé lùtù ni gbogbo kálukú ń bẹnu ilé tí wọn ń gba ètì sórí jáde bọta bí ipò ọfẹ yíyọ dànù ebi tágbà tó bá bọ́lẹ̀ yín àyín wù fúnra rẹ̀ àbí bẹ́ẹ̀ mi àbí sẹ́mi àná rẹ̀ òkú lílọ́hùn ọmọ wò yín àyín sílé sáà nǹkan kan ò disturb ẹ
tori o sun to lewu li ila fi quraish ila fihim rihlata shitaa'i was-sayf falyabudu rabb hadha al-bayt alladhi at'amahu min ju'i wa amanahu min khawf olon ni tori allo abo ta quraish je arihlata ashita nigba ojo ati gberun won esimi won ma nlo won mo nbo won ni di joko tori pe ile won o se dako won o tun loja gbe kale ti won ta ko sowo won a so fa nabi pe so ri oro olohun kan be ka mo si ni oro run sa so fo olohun re ko sun oke seyin ka na oraye dako olohun le wa wa la na be fe jeun فليعبد رب هذا البيت ادى نبي بما سين الله تو نكا با تي ملودو يين الذي اطعمه من جوع ما فين لو نجا غبي بي بي باين ري وامن من خوف ما فين لو كان باله بوغو انا او فمو وادو يين بوغو ايي نكان ايي او ما با هون با الله نسي ايي اكو وان جي وان يو تان وان تون فون سكادان ẹ wá lọ bẹ kò omi wọn ti ń rówó pèsè lẹ hara hara yìí lẹyìn omi zamzam tó wà ní makka tó wà ní kaaba gbogbo makka bó ṣe tó yẹn kò síbi tá ẹ lè gbẹ tí ọkàn mi ẹ lọ béèrè wọn ra omi ni gbogbo omi tá a fi ń sàlọ alá ní kaaba wọn ń rìsáìkù rẹ ni omi tá a fu ha kẹlẹbẹ sí ta tutọ sí ọkọ̀ já lọ wa lo ẹnu ẹnjìn ẹnjìn wa kun fọ ọ tún dá padà wa bọ o lérí àpáta àtọkùnrin yóò mọ wọn pè mọta bọ o ẹgbẹ ẹgbẹrún máa sìn wá ẹ mọ gbé àpáta lọ níta ìdálẹkẹ àwọn kò ní kan omi zamzam wá láti ibi ìpàṣẹ ọlọrun ni kò sí ní ìmọ gbogbo omi tá a ń lò ní gbogbo afunduk àwọn òtẹ́ẹ̀lì saudi yẹn yányá wọn ìpọ̀tì ẹ̀ wọlé. Omi tó tún súnmọ́ wọn tí wọ́n fẹ́ ṣiṣẹ́ lé lórí òun náà ni òkun ẹgbẹ́ Egypt ń bí Red Sea wọ́n ṣiṣẹ́ iṣẹ́ lórí ẹ̀kìkì dá iyọ̀ ni wọ́n fẹ́ fẹ́ńjìn yọ yọ ọbẹ̀ kó ń bẹ̀ kó ṣe é mú kó irọ́ wọ́n ń ra omi jẹ́jẹ́ ni àwọn ìlú kan létò ẹ wo àwọn hòtẹ́ẹ̀lì èyí tó kéré jù ní sítórí mélòó ni mo jẹ́ mẹ́wàá mẹ́ẹ̀ẹ́dógún àwọn hòtẹ́ẹ̀lì saudi nìyẹn téèyàn kún rẹ ẹ ti wẹ́ǹbì kan tí ò sómi rí wọn ọ̀dẹ lómi lẹ́yìn bíru zamzam kò sí omi mímu wọ́n fẹ́ fẹ́ lójú ọ̀rọ̀ tún bá wọn a bá ní agbẹ́ lọ́lẹ̀ ní ìsìn tọ́lọ́ bá nítorí ẹ fẹ́ rí ìdí rẹ kọ̀ wá mọ́ nínú kọ́dàrú ọlọ́run àtàwọn òfin rẹ̀ wà láyọ̀ ọgbọ́n wa mẹ́ àwa làwọn dúdú fáfáfá yìí bí oòrùn ṣe mú tó lọ́hùn wọ́n tún funfun pè ní bí yàn áyín ṣe tutù tó agbónásẹ́ yá ọ̀rọ̀ níbi سبحانك اللهم وبحمدك ونشهد ان لا اله الا انت ونستغفرك ونتوب اليك اما تسوى جوجو مجا ان شاء الله جيجا بي سيسي او بني كو يبيري وا كاتيتي كا كا داون كا تو لوكي صلاه المغرب وانا السلام عليكم ورحمه الله وبركاته انيتي اويو باجي لارا ري ايدو الا كوكو تو سي لين غبا تي اويو باجي تان او وا ليجو سي اوجو تي او في سي تيلي kò tó lóyún ṣé ọjọ́ tó fi ṣé ọjọ́ tó fi léyìí ṣé yóò kírun àbí kò ní kírun masha allah mo rò pé bèrè yẹn clear tí ò ní dáńtó kà mọ́ ọjọ́ tó fi léyìn kò ní kírun yóò mọ ka ọjọ́ yẹn lọ tó bá péjọ́ mẹ́ẹ̀ẹ́dógún tọkọ̀ tí ọ̀dá ìgbà yẹn ní ò tó kírun nítorí pé
aida to gunju ninu islam ohun lojo me dogun aida to kereju ni osan kan atoru kan gbogbo yi nkan ojo to bini ma fi se aida soye ama wo boya aida tori pe aida bi ma change anytime obirin mi igba to wa nile won oto ni ejo ojo to ma fi se to ba ti wole oko to ti di pokun ba lase ko bayi ara re o change soye to ba change yen ohun na mo ka ni koni wo pe ojo to n ka tele ina lo n fe ka koni wo be to ba ti aka ojo ma dogun to ko ti oda igba yen ni owo e yo mo kin ele je bo ti je wallahi ta'ala ali ele keji won ni awa gege bi obirin nje omo wo okunrin bi omo odun 5 si 6 le kirun legbe wa ibere to da ni bere obirin to wa ninu ile omo re bi omo odun 5 si 6 lokunrin o le kirun pelu re tori pa omo yen ko won ko run lowo ni o di gba ti won ba pe odun 10 ko to di dandan pe won ti to darun ki gege ba disi so anami ni e pa omo yin lase erun kiki wa won abuna o 7 igba ti won ba wa lodun 7 wadribuhuma alayha ẹmọ náà lórí àkírun wọn abìnà òlẹ àṣà ìgbà tí wọn bá pọdún mẹwàá tó fún délé ọmọọdún méje mẹjọ ó lè kírun lẹgbẹẹ ìyá rẹ tábà mọ pé tábà ní kọlọ dáhùn kí yọọ mọ ṣeré tàbí kọ mọ kírun tí ọmọ ọbẹ lábẹ àmójútó wa torí gbogbo eléyìí ìsìn kọ ẹsìn lọwọ ni. Ìbéèrè tọgbà wọn ni ti abáráka ẹyọ kan nínú òun we miss a raka ti imam ati awon jamaa to ku n ba nse tashahud ti igbeyin ti won fi salama gege ba se mo pe awo muraka eyokan ti wa wa ka to salama se awa na o se salati ibrahimiya ni bi joko ta ba won joko yen ati pe igba wo ni a dide mu raka ti wa wa mo rò pé eléyìí náà clear ẹni tó bá jẹ pé rákẹ ọkan lọba nínú òun a sì mọ àbí rákà kan lọba ọmọ lọwọ a sì mọ pé jòkó gbẹyìn ni àwọn jamaa jókòó wọn sì sọlátù ibrahimiya wọn tún ṣe èyí tó ju sọlátù ibrahimiya lọ ṣé tá a bá ti parí táyà wa síbi aṣáájú aláìláì lẹ́la sáàtẹ̀ pa ta niwe nkan kan mo aba le se salatu al ibrahimiya o ton bere ni idahun ni pe a le se salatu al ibrahimiya koda a le sadua mi leyin salatu al ibrahimiya tori ki shetan mo mo fi okan wa sere soye to fun de eleyi to ba de digbeyin na a tun wa tun se be anfani ka dua ti wa po ohun la je yen wallahu ta'ala a'lam wa a'lam salamu